lè ká ẹ mọ́ ló fi jẹ́ ká mọ̀ wọn lè ká ẹ mọ́ ló fi jẹ́ ká mọ̀. ọkọ Esther ó pọ̀ aṣáábí ọlọ́ṣẹ́ ṣọ́mọ aṣáábí ọlọ́ṣẹ́ aṣáábí ọlọ́ṣẹ́ ṣọ́mọ aṣáábí. ó yá pariwo ògbó ṣẹ́gẹ̀ ṣẹ́gẹ̀ ògbó ṣẹ́gẹ̀. Click the box to watch the best video for you or our latest upload. Please subscribe, follow, share, and comment.